Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi pé ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa. Wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tì ní fọ́, àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o, ikú kò ní wá gbéṣẹ́ o. Gbogbo ọmọ Yorùbá, security alert ni mo ní kí n gbé yín débẹ̀ sí. Mo ní kí n bù yín gbọ́ ni o, nítorí pé tójú tì yẹ báyìí làparò fi ń ríran. Ẹ jẹ́ ká máa fi tójú tì yẹ ríran o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí Fúlàní ti gbọ̀nà ẹ̀bùrú wọlé o. Kódà wọ́n ti ń wọlé, ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń sọ̀rọ̀, tá a máa ń sọ pé ilẹ̀ Haúsá ló ti máa ń sábà ń gbà wọlé, ilẹ̀ òkè ọya lọ́run ló máa ń gbà wọlé. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti yí ìpinnu padà. Kódà wọ́n ti wá ń ṣe bẹ́ẹ̀ báyìí, wọ́n ti ń gba ilẹ̀ Yorùbá wọlé. Ìdí tí mo fi pe security alert ni pé kẹ́ ẹ lè mọ̀ pé ó ti ń dogun bọ̀, Fúlàní ti ń gba ilẹ̀ Yorùbá wọlé. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ má sùn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí lójú oorun, nítorí Fúlàní tún ti gbọ̀nà ẹ̀bùrú, wọ́n tún ti wọlé. Ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo pé gbogbo ọmọ Yorùbá ẹ lajú yín? Bẹ́ẹ̀ ni ẹ lajú yín o, nítorí tí Fúlàní bá ṣe léyìn, a máa sọ pé ṣèbókè ọya ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọn ò gbòkè ọya mọ́ o, wọ́n ti ń gbalẹ̀ Yorùbá wọlé. Kódà wọ́n ti sọ ilẹ̀ Yorùbá di passage, tó túmọ̀ sí pé wọ́n ti di ọ̀nà fún wọn tí wọ́n máa ń gbà. Ilẹ̀ Yorùbá dẹ̀kẹ̀ ni wọ́n wá ṣíjú sí báyìí, òun ló ń gbà wọlé, wọ́n ti wá to stay gan ni. Ìdí tá a fi ń pariwo fún yín ni pé ẹ jẹ́ kí gbogbo wa ó pín, torí àwọn ará bíi wọ́n tún ti ní ọ̀nà míì, èrò míì lọ́kàn sí Yorùbá. Èrò yìí dẹ̀ fún ìdí èyí, gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ jí lójú oorun. Ẹ má dúró dé ìgbà tí Fúlàní máa wọlé wá máa dúnbú oníkálukú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má dúró de ìgbà tó jẹ́ pé a ò ní rí agbára láti fi jà mọ́, tó máa ti há wa mọ́ gágá. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Gani Adams, tètè jí o, má sùn o, nítorí kò ní dá kọ́fí ń joyè àwòdì tẹ́ ò dẹ̀ ní lè dá common ọmọ ẹdìyẹ gbé. Torí àtijọ́ ìyá àgbọ́pẹ́ yín kan tiẹ̀ ṣe bẹ́ẹ̀ mú Fúlàní kan rí àgbọ́pẹ́ mu rí. Ẹ wo gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ tètè jẹ́ á jí o, nítorí àwọn arábì ẹ wá mọ́ pa bá ń bá rí bẹ̀. Ìwọ tó bá sọ pé rọ́lá ń pa, ìwọ gba bọ́dà wa lọ. Tó bá sọ pé níbo, ìwọ gba bọ́dà wa lọ. Wàá rí níbi tí àwọn Fúlàní ti ń load, tó jẹ́ pé ẹ mọ ọkọ̀ àjàgbé wọn, àwọn ọkọ̀ ta ló mégùn wá. Bẹ́ẹ̀ ni àwọn ọkọ̀ ègún ta mọ́ bọ́ọ̀sì, àwọn ọkọ̀ yẹn ló fi ń lòdì wọn wọlé láì kí ń ṣe iṣu. Àwọn ọkọ̀ yẹn ló fi ń lòdì wọn wọlé. Kódà pabambarì ibẹ̀ ni pé àwọn agbófinró ò lè dá wọn dúró. Tí ẹ ò bá gbàgbé, mo ti mú wá sórí iléeṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, níbi tí mo ti sọ wípé àwọn Fúlàní ń wọlé, tó jẹ́ pé àwọn sójà ilẹ̀ Yorùbá wọ́n fi wọ́n lẹ̀ ní. Tẹ́ ẹ bá gbàgbé, mo ti mú wá rí, tí mo sọ pé àwọn Fúlàní ń wọlé, wọ́n wọ bọ́dà wa, tó dẹ̀ jẹ́ wípé ṣe ni ọ̀gá àwọn sójà bẹ̀ ó pa àṣẹ fún àwọn ọmọ ẹ̀ pé tó bá ti rí wọn wájú kí wọ́n fi wọ́n lẹ̀ kọjẹ́kọ lọ. Òun náà mo tún mú wá lọ, irú ẹ̀ náà tún lè lé báyìí, láti fi hàn fún yín pé àwọn Fúlàní ti ń gba tọ̀tún tòsì wọlé, wọ́n ti ń gba tọ̀tún tòsì, wọ́n ti ń gbàbẹ̀ wọlé sí ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá ẹ má sùn o. Ṣé ẹ ti rí ìdí tá a fi sọ fún yín wípé ẹ jẹ́ ká gba òmìnira wa nìyẹn? Kódà àwọn sójà Nàìjíríà gan ò lè dá wọn dúró, ṣe ló ń free wọn ni, tí wọ́n dẹ̀ ń fi kọ̀ǹténà wọlé sórí orí ilẹ̀ wa, tí ò sí bàbá ńlá kó anybody tó lè dá wọn dúró. Ká má tí wàá sọ àwọn ọlọ́pàá. Kí làwọn ọlọ́pàá fẹ́ ṣe? Ṣọ́fẹ́ bù wọ́n so ni? Tó jẹ́ wípé pẹ̀lú irinṣẹ́ gidi ni wọ́n ń kó wọlé o, bí wọ́n ṣe ń lòdì wọn wọlé
ni wọ́n kó àwọn irinṣẹ́ gidi wọlé fún wọn pẹ̀lú tó jẹ́ pé wọn ò lè ṣe kankan. Ẹni tá fi pariwo pé ẹ jẹ́ kó ní kálukú wa lọ, gbogbo ọmọ Yorùbá ẹ lajú, ẹ má sùn, ẹ jí lójú oorun, Fúlàní ti kó gìrìgìrì wọn dé, ẹ jẹ́ kó ní kálukú wa lọ, ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè yìí. Tẹ́ ò bá dẹ̀ gbàgbé dáadáa, tẹ́ ò bá gbàgbé gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká ronú o. Wọn ò tiẹ̀ ka Yorùbá sí nǹkan pa lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ ni, wọn ò ka Yorùbá sí nǹkan kan rárá. Yorùbá ò jẹ́ nǹkan kan. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká rántí ìgbà tí wọ́n wọlé tọ̀ bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, tí ọ̀gágun ọlọ́pàá, ọ̀gá sójà máa sọ̀rọ̀ tó máa àdírẹ́sì odidi èhó Nàìjíríà. Èdè wo ló sọ lẹ́nu? Èdè Haúsá ló sọ lẹ́nu. Ó fẹ́ àdírẹ́sì gbogbo Nàìjíríà lórí ẹ̀sùn yẹn. Èdè Haúsá ló sọ lẹ́nu o. Bákan náà, ṣé ẹ mọ̀ wípé yàtọ̀ sí ìyẹn gan, wọ́n tún ti jẹ́ kó yé àwọn àjọ àgbáyé, wọ́n ti fi sínú dọ́kúmẹ́ǹtì wípé orílẹ̀-èdè Nàìjíríà o, they only speaks Hausa Fulani language, tó túmọ̀ sí wípé èdè tá à ń sọ ò ju èdè Fúlàní èdè Haúsá lọ. Kò sí tó mọ nǹkan tó ń jẹ́ Yorùbá, wọn mọ nǹkan tó ń jẹ́ Ìgbò, pé èdè kan tó wà lẹ́nu wa kò ju wípé èdè Fúlàní àti èdè Haúsá, wọ́n lédè tá à ń sọ nìyẹn. Ṣé ẹ ti rí? Ẹ wá rí bí ẹ rí pé Yorùbá ò jẹ́ nǹkan kan ní orílẹ̀-èdè Yorùbá. Lórílẹ̀-èdè bàbá wa ṣe ló tún ímpọ̀tì èdè Fúlàní Haúsá. Wọ́n kọ síbẹ̀ ní Fúlàní Haúsá language. Wọ́n ní èdè tí wọ́n sọ ní orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Ibẹ̀ kẹ̀dẹ̀ ló ti máa scope ọmọ Yorùbá. Tó bá ti tó àsìkò àti scope ọmọ Yorùbá, wọ́n wá ní mẹ́ta ni wá, wọ́n á ní mẹ́ta nínú ẹyọ kan ni, tó túmọ̀ sí pé ìwọ lọ́wọ́ ẹ̀yìn 50 naira, wọ́n á kọ Wazobia. Ìyẹn ló fi mú gbogbo àwọn ọmọ Yorùbá lọ́wọ́ èdè tó fi kọ́. Ibi tó máa ti mọ̀ nìyẹn, èdè Haúsá ló fi kọ owó. Tó bá dàbí irọ́, lọ kó àwọn owó Nàìjíríà jáde, wàá rí pé èdè Haúsá ló fi kọ́. Ìyẹn ni tó bá tún wá fẹ́ já wa, ìwọ tó mọ bó ṣe ń Google search Nàìjíríà, kó search language tí wọ́n ń sọ, wàá rí pé wọn ò ní fi Yorùbá àti Ìgbò sí, wọ́n máa ní Fúlàní Haúsá language, wípé èdè kan tí Nàìjíríà sọ nìyẹn. Ẹ̀rí àtàmì sọ pé ẹ jẹ́ ká lajú wa nìyẹn. Ẹ wo Yorùbá nation la fẹ́, gbogbo ọmọ Yorùbá ẹ lajú, ẹ má jẹ́ kó tún gbé yín mọ́ra, ẹ lajú, àsìkò òmìnira ti tó. Ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yá àwọn èèyàn pé Yorùbá nation ló lè ṣe o. Nílé lóko lọ́nà, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ jẹ́ ó yá àwọn èèyàn pé Yorùbá nation ni. La fi sọ fún yín wípé àjò máa lè dùn títí kó nílé má relé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá nation. Ó dàbọ̀.